Orúkọ Jésù. A gbé ọ̀gá Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́. A fi ìyìn àtògo àtọlá forúkọ rẹ̀ nítorí pé ìwọ lọlọ́run. Ẹ yí padà nígbà kankan, ọba tó ń bẹ láàyè síbẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run ṣáájú káyé ó tó wà, nígbà táyé wà àti nígbà táyé ò ní sí mọ́. Ẹ̀yin náà lọlọ́run, ẹ ń jọba lórí ìtẹ́ yìí títí ayérayé sì ni ìjọba rẹ. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Lórí gbogbo ọkàn gbogbo tó ń wo fọ́nrán yìí, pẹpẹ agbára àdúrà tó sì ń fi ìgbàgbọ́ tẹ̀lé lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Nítorí ìwà láàyè rẹ nínú ayé wa ló mú wa wà láàyè. Ipá àtagbára rẹ ní ìgbẹ́kẹ̀lé wa àti ibi ìsádi wa. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, lórúkọ Jésù ẹ gba ọpẹ́ wa fún ojú ọjọ́ rere, àánú àtòrè ọ̀fẹ́, àtìlẹ́yìn àti agbára rẹ. Àṣẹ tí ń yanjú ọ̀rọ̀, agbára tí ń yanjú ọ̀rọ̀, májẹ̀mú tí gbéni ró, àtòrè ọ̀fẹ́ tá a rí gbà lọ́dọ̀ rẹ. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù ẹ gba ọpẹ́ wa. Ayérayé olóore ọ̀fẹ́, ògo ni forúkọ rẹ. Nítorí pé ń bẹ láàyè síbẹ̀, ipá àtagbára ti yín ni. Ẹ̀yin lọlọ́run àwa má rídìí, Ọlọ́run tí ò yí padà nígbà kankan. Ẹ gba ìyìn wa lórúkọ Jésù. Bàbá, ògo ni forúkọ rẹ. Ní ti ẹ̀ṣẹ̀ tèmi àbí ti gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ dáríjìn wá. Lórúkọ Jésù Kristi, bàbá ẹ fàánú gbà wá. Mo gbàdúrà, Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ọwọ́ agbára ńlá rẹ la béèrè fún. Bàbá, nawọ́ agbára rẹ lórí gbogbo ọkàn tó ń wo fọ́nrán yìí. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́, nawọ́ agbára rẹ lórí ègún ìdílé ibi tá a ti jáde, lórí èpè ìran tá a ti jáde. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ nawọ́ agbára rẹ. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀mí àwọn wòlíì, ó yá rìnrìn agbára. Májẹ̀mú tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Májẹ̀mú yìí ló ń fọ́ gbogbo pẹpẹ òkùnkùn. Májẹ̀mú yìí ló ń fọ́ gbogbo pẹpẹ ègún. Májẹ̀mú yìí ló ń fọ́ gbogbo pẹpẹ ìpè ìran. Lórí mi, lórí rẹ, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó yá kó máa fọ́ túútúú. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, nínú ìran tá a ti bí ọ, agbára tó ń ṣàkóso ibẹ̀ tí yóò fààyè gba àwọn ọmọ ológo kan fọ̀hún. Lórúkọ Jésù, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù ó fọ́ agbára náà túútúú. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, àní nínú ìdílé tá a ti bí ọ, májẹ̀mú tó wà ńbẹ̀ tó ń ṣàkóso lórí àwọn ọmọ ológo ibẹ̀ tí yóò fààyè gba ìmọ́lẹ̀ Kristi kó tàn nínú ìdílé yẹn, tí yóò fààyè gba ògo Ọlọ́run kó fọ̀hún nínú ìdílé yẹn, tí yóò fààyè gba àwọn ọmọ Ọlọ́run nínú ìdílé yẹn tó ti gba àmì Kristi sára, tí yóò fààyè gbà wọ́n láti ṣe bí ọba. Lórúkọ Jésù, májẹ̀mú náà nípa